ma tun ma se ranti e titi lai lai nitori ijejo eni ni asin wa palufun gani jolo ma fi alojono da o suma fi ke wa palufun je da kan ti mi ni gbagbe ni si aye mi ishon mi de wa palufun motivator mi ni wa palufun ko si mo ngora mi bi pe ba mo fe se gbe si aye mi nitori pe aburo pataki ni wa palufun gani je fun looto omo Ibadan ni ṣùgbọ́n àbúrò mi ni ó hùwà sí mi nígbèsí ayé ẹ̀ gẹ́gẹ́ bíi pé ìyá mi àti bàbá mi ló bìrì mi ò ní ọ̀rẹ́ gbàgbé ẹ̀ pápá ló mọ̀ kí n ṣe ń tó lè gbà mí tí bá ti gbẹ̀rù lọ́rùn ẹ̀ ní ọkọ̀ tí mo máa sọ pé ẹkún máa ń tẹ̀lé kọ́lọ́hún jọ ó wọlé agogo bí àwọn òṣèré orí ìtàgé gbogbo tápà ni o tí wọ́n wà ń bí gbogbo òṣèré tó wà ń bí ni tí wọ́n dúró láti bá mi ṣe àdúrà ìyá ọ̀pẹ̀yà fún lẹ́nì mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn torí mi ìmọ̀kànlélẹ́fìdúpẹ́ ṣùgbọ́n mo bẹ̀ wọ́n ọlọ́run wọn láà pé ó kírun pé fún wọn wọn láà pé àwọn méjèèjì àfihàn kí n sílẹ̀ ó kírun pé fún wọn ọlọ́run bá mi kẹ ìṣọ́run ni wà bálúgbò ni motivator mi ni ìwọ ló mẹ tó ti máa ṣe lọ fún mi ìwọ ló lọ lọ tí mo gbójú lé fún ìdàgbà fún mi dákun jọ àwa tó kù má ṣe kú àbálùkù ìlàkùn fàfọ kọ òṣèlè fún ọ kélé já àkúmọ láàrin àwọn òṣèré ẹdẹ kárí inú ẹmọ lábísílẹ náírà lọnà rọ yìí ọwọ aláwọ aláwọ sábà lámì ẹlẹrì ọlá ní yóò lẹnu wà lámì ẹkùnlá kò fà ní ha ọlọrun bá mi kẹ ọ ilé tó fi sílẹ̀ májọ bàjẹ́ ọ ṣàánú wa ọ máa fi kú ẹ máa fi sọ mí lẹ́nu ọlọ́run ṣàánú fún mi ọlọ́run torí àwọn ẹbí ẹ wọ́n sọ pé àwọn fẹ́ ká ṣe kánúmẹ̀ ṣùgbọ́n àwọn sọpọ́ ká ṣe prayer fún mi lọ́jọ́ pé gbà wọ́n láǹfà tó wà tàbí ṣe prayer fún mi kí ọlọ́run jọ kó wọ́n láàkúrá tó sọ́kalẹ̀ mi kó bá bẹ̀rẹ̀ fi sí àlùjọ náà fẹ́ dá àwọn bàbá kọ iní o yèyé ní owó débi o gbogbo àwọn tó ṣèrànwọ́ fún wa adúpọ̀ lọ́wọ́ àrídà wọn tọ́ gbogbo cgi adúpọ̀ lọ́wọ́ wọn tí wọ́n ṣèrànwọ́ fún àdáfiṣe ọ̀sẹ̀ tó fún wa lówó ṣùgbọ́n àwọn èèyàn dúró wọ́n wo ìwà tó wù wọ́n dúró fún wa ló tọ́lọ́kọ́bọ̀ wọ́n fi ṣèwádà ṣe nílé ìyá tó ní dísìsẹ́ dcg ọlọ́wọ́ ọ̀gbẹ́ra kò tẹ̀wọ́ pé ẹ bá wa dúró tàbí ṣe ohun mi kò lọ ṣùgbọ́n kò sọ̀rọ̀ lọ́pẹ́ ṣùgbọ́n ọlọ́run jọba ló ṣàlùwà láti ṣe ìgbà rẹ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sísà. Orúkọ tèmi ni Amọba Adéàdé bàbá Awori èmi fámifámi rèmi o agbèrè fún gbogbo wa àti ìgbà tí wọ́n nílera o àníbá wọn púpọ̀ ọ̀rọ̀ ọlọ́wọ́ ní fi ikú pàpàlùkọ̀ ṣàkópa gbogbo olóore pàpàtà káwọn ṣe mí fún wa ìdílé wa pọ̀ ní dàrú ìfẹ́ tó wà láàrin wa kò tó bàjẹ́ ẹ ṣe tó thank you God bless you. Bàbá wa bàbá wa yìí ìwé ọlọ́wọ́ ṣe bàbá wa pẹ̀lú wọn alẹ́lá ilẹ̀ha ilẹ̀ lọ. A fi àwọn bàbá wa wọ́n bọ̀ wá ṣètò kan ránpẹ́ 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 tó já sí pé kò tí ó ṣe pàtàkì ni ọwọ́ àbíkí lọ. Àwọn òbí láì ṣẹ̀mí ọ̀nà àlẹ́ ìrìn ẹ̀sẹ̀ lẹ́yìn ọ̀là yìí náà gbàjú ìṣẹ̀ láì ràmá ẹ̀rọ fún. Ẹ̀dá ọ̀gọ́ ńlá àtàlẹ́ wọn fàmà ẹ̀dá ọ̀gọ́ ńlá àkùrọ̀. Yà á gbà àkókí bàbá wa. Mọ̀kí bàbá wa alájọ Abdul Hakim àjàlájà lígbò àti ìwọlé wa ọlọ́mọdé àjẹ kí a yẹ pẹ́ o eléyìí jẹ́ wá yìí ọlọ́mọdé bàbá sọ yẹ́lẹ́ sọ dáadáa wọlé àdéwálé jíjẹ́ mahama wọlé dá àwọlé wọlé àkúwọ́tà nílùú àbúrò àlèyà jẹ́ wá production gbogbo yìí púpọ̀ púpọ̀ ọlọ́mọdé bàbá dúró tì í náà ní àkókò púpọ̀ tí a fẹ́ lò. Láyé ní bàbá ní àkókò a lọ síbi iṣẹ́ gangan
Nah, ala sibi seti atori e wasibi la ngba ni akoko. Wata ti kan pere o na nya ni lo bi tori akoko ti lo poko poko. Ati lo 10 minutes, 15 minutes. Ele do kan si o na ni ki ala sibi ti jao. Ti a si jirebe fun eni wa ti o lo fawa atungeni lukman abiyara ara obere ti o wa si fun wa yi ara ka fi se kunisi lo fun wa.